مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين نسي أري ويبا تبا وجو أغو أني وكا تيكون أتي شجو ميوا تافم مانيج a de ni eto marun ta fe se bawo ni a se fe manage iseju to ku yi ohun ni mo se fe take over kun yi ami a godo sukun yi o eyin na o de ni sukun wa ola ku aduro ti wa e se pupo na father ise labi asiko e je adun yo gba nabi muhammad ada iseju die ni mo fe yan lodo wa iseju die ni mo fe ya lodo wa gbogbo awon suyuk ti won wa ni joko awon afa awon eni olohun mo kiyin o eyin ebi ni dile baba ni dile iya alaja rukayat mo kiyin dede idile oko gbogbo awa ta je ololufe ti oro na dun waju ra wa lo mo kiwa mo si fi olohun kiwa eyin ti ise kan na pa yin po pelu alaja rukaya nipa ti won be laye mo fi awon agba agba lobirin loju ona na latori iya wa seida fatima mo fi won ki gbogbo eyin ti e n gbesin ga nipa se orin ati ohun yin lobirin alaji wa ahmad alawiye alalubarika alaji wa ibrahim atidibodo mo fi won ki gbogbo eyin okunrin alaji latif oloto a le da gbogbo oruko ko saye ni bi mo ni mo toro aforiji alaji wa shakirudi oye feso aki yin ku atemara asiki yin ku agbamara ilu le mi lodo oye feso lekun si ni mi pelu morinu morita moriwaju mo si reyin ore timotimo lemi atoye beso ti e soro odun 15 abodun 16 seyin ore tara ti a dide lori bed sun funra wa ni mo ki gbogbo ebi oye beso e ku aduro ti awaye eku kan o si o gbogbo wa la dagbada ku o ohun to se pataki ju papa julo ni dede asiko ta wa yi gbogbo wa la ngrief lowo gbogbo wa la mon lowo e ja je ki alaafia ojoba kosi un te le se ti oda tele eni ti o bu yin kosi un te le se ti o kudi aka to be yan ba nju ko soja yo lo re o be yan si ngun yan je fun gbogbo eyan yo lo ta o bi le aye ti se ri ni àwa ni ká wora wa wò pé sáàárín àwọn ọ̀tá la wá jẹ́ ni àbáàárín àwọn ọ̀rẹ́ ọ̀kúnjẹ yìí máa ń more ni o gbogbo ẹni ọba jẹ lára arúgbó kan bẹ̀rù ọlọ́run wà tẹ́símú bí habulilá ìjẹmíà wọlé àtàfàràkù ẹjá di òkú ọlọ́run ọba mú lápapọ̀ lódindín wọlé àtàfàràkù ẹ má jẹ́ apínra wa lọ́tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ tí ó pe wa lọ́tọ̀ọ̀tọ̀ ẹ má jẹ́ sọ ohun ti o pe wa lototo e ma je afo oro giba ijo me eyan ni gbe gbogbo wa ko se ni olohun o sore fun yo ba ni oran mi yan ga ni gba ni won ese bata 17 sango ga ni won egba bata 20 ko se ni ti oga ninu won ko si kukuru eni olohun o se fun o si
Wardo bima kosama la ulaka tekun agne nas. Kalukwa wora re nisi kwa sene ola wosefu. Eni ogani wan bata meta di logun. Ateni ogani wan bata meta la. Kosi kukuru ninu wan. Bogbo wa le yan ojuko koro ninda wala mu. Bogbo wa lori on long. Bogbo wa lori on long. Ohun lo da wa gbogbo wa lo mo ya koda keyan omo sesin wa brother wa ni keyan omo sesin wa sister wa ni adam ati awawu lo bi gbogbo wa ohun to ba ku nbe la mo yanju wala tafarraku e ma ja pin yele yele e ma ja da otale spirituality njo mi o yato si esin teyan ba nse emi le ma lo yan ko si ma ma kirun. Spirituality is different with religion. Nijo mi spirituality a ma gbe were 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 to je pe to ba kirun go Olorun o ni gba yo si wonu emi te mo pe spirituality gbe irun ni won o kilagelu e le mo pe won leni emi irun ni won o kilo sofa ko so pe ta ba debi ta pe ah eyan sise emi e fi dajo le Olorun. Gbogbo yin te dide idunun te wa ba gbogbo wa te wa ba wa kedun tori ri ta ri yin ninu ebi ifindo se ri ke yan ma sunkun ko ma fowo tap elegbe po to o to koda belekun ba sunkun yen lo yo si mo pe ohun re ni ba ohun kedun eyin omo alaja wa Rukayat Gawat Olorun o wo yin amen Olorun o wo yin yen lagba Olorun o si wo yin amen ebi yin ni dile ya yin ati dile baba yin esu ti mu nkan gbona ti da kan ru Olorun ni jo sele amen alaji oye feso man satara mu'minan satara Allahu yawm al-qiyama gbogbo eni o ba da so asiri bo eyan to da so asiri be ntin be laye abi to ti ku won to ba di jo bi la qiyama Olorun da so asiri bo oye feso e ku se eyin nu Olorun nu ati gbogbo ebi Olorun ni ko yin le laye laye won pe oba kan ni askandari eleile mi o fi yanju ita se yi gbogbo wa pata mo ro wa e mo buyan kankan mo e ti e ja sanu awon ebi won grief lowo okan kaluku gboru o ko ta so me ninu eni ni gbe e mo ka fa ko mo tun se live video ko mo ru na soro mo e fe bi ile ni e jara won tutu won e so le won e se ni toju re orita gbogbo nkan lo lasiko re baba ri won be kun won mo ja ejo das ko ni na baba si ri won be pe kun won ja na ni ejo das eja ko pasiko yi le ohun ko kan lo ni asiko e oba askandari agba oba ni lenu eyan fa mi mu ti bo ojo to wa fe ku ko se nti oni ku o illal maut alladhi tafiruna minhu fa innahu mulaqikum thumma turadduna ila alimil ghaibi washahada tori kale pada lo bọlọhun la fin ku gbogbo aladagbada ku gbogbo eyin tagba ti kan okan yin o agbata lokan o leni ohun ba lohun kan aye ruka e ma jo yo laarin yin inu mi dun gbogbo awon eyan jankan ti o se foju pare lo kun bi ko ise ida al mubarak awa won be nbi njo ti mo se yawo l'America ni 2019 alaja wa mubarak rashida won tele mi da America lo fe yawo ni Dallas to ba jo we eyan kan ni Rashida Al Mubarak omo bele ni ilodo mi oba askandari o wa fe ku itin po ka ku iku yo si ohun na ri ku se o ke ogbe nti oba ku pata koda ko mo je ni emi emi o soro fun ko to ku eda kan e ku logigi ara o so fun emi o so fun imona o so fun koda ogoji ojo 40 days ko to dijo un yo ti ma mo pe nkan sele un ti o sele ni oni ma ro fi je pe ko seni ti o ku ti oni fi oro fura kan sile askandari wa pe ogbo awon oloye re oni se mo ko ba ni mi malikun azim ko ba lalla si ni mi to un ba ti ku gbogbo doctor to ni agbara ju tin be nilu awon ni eje ki won gbe ko si oku gbogbo doctor to mo seju awon ni ki won gbe ko si oku un si ejikawo oni akoko wasiya ohun wili ohun elekeji nbe ni wipe posi ohun ti won ba wa gbeseji ka yen eyo iho si bi posi yen
te ba wa de ohun e ma de owo ohun keni e ma di owo ohun keji e yo iho si bi po si yen ki owo ohun keni o jade ni bi iho po si bayi ki owo ohun keji o jade ni bi iho po si elekeji ki owo ohun yen o ma mi jolo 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 oni nkan elekeji to n fe nu o le leke tanu nkan to n fe gbogbo owo ohun ati dukiya awon yi gold ohun diamond ohun fido wa zahab awon gold ohun diamond ohun yi nibi ti won ba n gbe ohun koja lo yen e ma da sile ele ki won ma wa gbe oku ohun ati posi ohun koja lori gbogbo nkan to hun ni ola koko nbe ti mo fi ni ki gbogbo doctor o gbe mi to hun ba ku o lohun fe fi doju ti gbogbo eni o lohun le la yen ni bi pe bo ti lewu keyan mo sejo bo ti lewu keyan gbon to ko si ogun teyan bi le da iku duro eyin doctor te mo seju be lo eyin ni egbe hun eyin ro pe ngbe hun ni nse lohun se wa si fun yin wi pe be ti mo se to ogun ara le mo e mo ogun emi ewo lo wa de te ni ka yo owo yin atese yin ko mo mi jolo jolo gbogbo eni owo le mo ki baba latodo baba wa fa na mo ki aha awon afa mi se o sapo awon da se o lo ni se o sa ko da gbogbo yin mo ki mo fi baba mi afa la ki mo tin ba mi lo tin mi bo yen ko mo je wa si pe ko si un to le ko jo laye owo ni abidukiya o da le owo re o gbo fifo yo wa ku e yo ku si owo re to ba mu lo bolohun woni e se te ni a ma da gbo un te ba ni ka ma da le eleyi un wa se dede orin alaji wa idi ariyo afowo ba file ni le aye je e ma wa ye ma ya dara ye e ran ti ojo ta ori ye ba ma ma e ran ti ojo ta e ja pe afowo ba file ile aye je e ma wa ye ma ya e dara ye e ran ti ojo ta ori ye ba ma e ran ti ojo ta osu ta bismillah kul huwa allah subhana rabbika assalamu ala mursalin walhamdulillahi rabbil alamin eri baba wa afa wa Muhammad Jamiu Ami-Òlórùn Oluwa o mo fola joko gbogbo awon eni Olorun yi mo fi be e je ka joko e je ka joko e je ka joko mo fi be e je ki gbogbo e iru omo bi Jamiu Ami-Òlórùn Olorun ma saba yo nu omo mi yo won jade nu omo mi omo bi Sheikh Jamiu Ami-Òlórùn komi Olorun yo won jade nu omo mi e sa mi na wo suti eni ami mo recognize ya wa Alaja mi na ta debo wale Alaja wa Badira Alaja wa Fisayo mi then Olasode Alaja wa ta lo tu wa nbe Obola Dale mo wa ki Alaja wa Fosat Balogun Madam Shaju